jihad àkọ́kọ́ rẹ̀ ìnìgbàgbọ́, ìgbésẹ̀ kejì rẹ̀ ní ìgbáradì, ìkẹta ni tó bá ṣẹlẹ̀ kò sí kíni. kéde jihad ní kéka ló máa pa christian ká máa bí àwọn boko haram ṣe ṣe o ká ló máa pẹlẹbọ, ṣùgbọ́n jihad ní pé tí wọ́n bá gbéjà wà bá ọ wọ́n bọ́ ọ lákọ wọ́n bọ́ ọ lọ́mọkùnrin kẹ́ni tó fẹ́ bọ́ ọjà kan kọ́mọ̀ ìpé ìṣẹ́ni tí yẹn máa ṣe kíni, kí ẹlẹ́bọ tó fẹ́ pa apálára kọ́mọ̀ ìpé òun lè lọ frílè lọ bá apálára kọ́mọ̀ pé àwọn bóyìsì tiẹ̀ náà tẹ́jẹ́ mújà ìdú náà rú àwọn sàbí náà wà ọ̀sọ̀pọ̀ náà ní kọ̀wá kábùkù irú àwa ilé ìsìn o lè na àwa àjọ náà ló lè gbọ́ nínú news o lè gbé títìrì fún ó gbé jáde punch lè gbé jáde o lè pẹ́ wọ́n á na àwọn tàún o lè gbọ́ pé àjọ náà wa àmọ́ tó lè gbọ́ jù tó bá fẹ́ máa gbọ́ tó bá gbọ́ lẹ́ẹ̀mẹ́wàá wọ́n lè sọ pé àjọ náà lẹ́ẹ̀mẹ́ta lédè yòókù àna wọn nígbà wọn fẹ́ nà wá ṣùgbọ́n láyéláyé ò ní gbọ́ láyé pé a lọ bá wọn kan wá lọ nà wọn níjà ìjẹ̀bi kò síbi tá a ti jà tá a ní járe tó bá àbá járe láyé a lè jàre lálìkì àmọ̀ràn wọ́n ní a ṣe wáàsí fún ẹni o kó wọ́n gbọ́ tó bá gbéjà wá àrẹ́bìnrin ẹ̀yẹ máa gbéjà lọ bá wọn àwọn tó bá gbé wá tẹ́lẹ̀ rí mọ́ yìí pé ẹ má sá ibi táàlì jẹ́ mẹ́gẹ́gẹ́ wà níbi ìjà wọn tẹ́ gbé ìjà lórí lórí o láàrin dáhùn àti láàrin ẹ̀yìn làlìjẹ́ náà wà tó máa ilé gbédà sí ọ lójú ọ̀nà ọlọ́run tó sì sá láàrin dáhùn àti wọ àlìjẹ́ náà wà mẹ́ tó bá lọ ó ti wọ àlìjẹ́ náà láìní sí ìṣòroṣẹ́ ó ti mú lọ́kì àkísójó tẹ́ bá gbéjà wá ṣùgbọ́n kì í sọ̀daràn tí a bá yín jà tàbá bá yín jà a ní ṣe ìtọ́nà ọ̀ràn wa ó ní àtọ̀ yín sọ́nà ní ẹ̀sìn lè mọ́mọ̀nà ní bẹ̀rẹ̀ bá kò tí yé yí ó ní a máa wò yín ràn ẹ̀tọ́ wà ní mọ́mọ̀nà tẹ́ ikú ọlọ́run ní ẹni tó bá wò wò lòwó fi mọ̀nà kò ní káṣe gẹ́gẹ́ pẹ̀lú ẹni tá a bá ń bá sọ̀rọ̀ tó bá ní wọn gbà àmọ́ ẹni tá a bá sọ̀rọ̀ tí ó gbà àbí kò tiẹ̀ gbọ́rọ̀ wa gan lọ́wọ́ á mọ ara kó wọ́n lù à àbọ̀ wọn pa wá àgbọ̀dọ̀gbà fún kẹ́ẹ̀mọ̀ yẹn dáadáa tí a ń pè ní jíhádì nù wípé èlé sí ogun kọ wá máa bọ̀ àbáwa àwa náà pàdé rẹ̀ ó lè káwa mórí bẹ́ẹ̀dì aláwa gbáwà àti kúkú tọ́ pé kúkú lábájọ ń jà èyí tó bá sì gbé wá náà bó gbé dà wá fẹ́kẹ́dà lábájọ ń jà tó bá gbébọn lọ́wọ́ táà níbọn àgbàtọwọ́ rẹ̀ inshallah ọgbọ́dọ̀ máa kì í délẹ̀ báwọn nígbà àwọn iṣẹ́ àfáà tí orí ẹ̀ tí orí rẹ̀ ò pé o ìtorí ẹ̀ pé làwọn o àwọn sọ fún ọ pé wọ́n wá fọ́ létí kọ̀ọ̀kọ̀ ìmí ìsọmọlẹ́yìn ànábì